Asoromoro ló ń sáwọ́ Asoromoro. Bàbá ti sọdún eléyìí àtúnṣe mìíràn o. Àṣẹ. Bàbá sọdún eléyìí àtúnṣe mìíràn. Àṣẹ. Lásìkò bàbá wa Gómìnadé ìpè tó gbèsà àtúbà àtúnṣe ní orí. Àṣẹ. Àní sẹ́pè àní wúre ṣùgbọ́n ni wọ́n ní gbòkó. Àṣẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé kúkú tí bàbá gbé gbà. Àwọn ayẹnikẹ́ni tó bá sọ pé kúkú tí bàbá gbé gbà. Ẹni yóò ní mọ̀ sí mọ́. Bàbá bàbá àbígòkè. Àwọn tó ní gbèsè àti orí bẹ́ẹ̀. Araba gbẹ́dùn gbèsè. Àṣẹ. Gbogbo ọmọ tákàrà bá ti kó epo náà ti kó jáde. Gbogbo ọmọ tákàrà bá ti kó epo náà kó wọlé ní kó jáde. Àwọn tó wá láti yàn wọ́n ti wá láyọ̀ àtàlàfíà wọ́n ti padà àtàlàfíà o. Àṣẹ. Ọlọ́run ni wá fi ọdún yìí ṣe àṣemọ fún yín. Gbogbo àwọn owó agbogbo àwa awo ìpéjú adájẹ́ olórí awo eléṣì jẹ́. Àwọn máa ń ṣe o. Ilé òní sí àṣemọ fún wa o. Àríbi àṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ. Ó yà ẹ̀yin ẹ̀ wá fẹ́. Olúọdẹ fúlọ̀dẹ àrí. Ẹgbẹ́ ẹ̀yọ̀ kan ẹgbẹ́ ẹ̀yọ̀ kan àwọn ti sá lọ padà.
Bàbá wa tó ti kọ́ máa bọ̀ níbí bàbá yìí. Tọ́ba ti sápá máa jà. Tọ́ba ti sápá máa jà. Máa bọ̀ níbí. Ọmọ rẹ̀ kọ́ kú ọmọ ìyá rẹ̀. Ẹ gbà. Ẹ wá ṣàdúrà níbí. Ẹ máa jẹ́ kí bàbá yẹn máa sọ ní kámẹ́rà. Where's the video? Ẹ sọ ojú rẹ̀. The photographer is covering all the events. The man. Ìgbà wo? Báṣẹ. Ọjà bá jábọ̀ ìpè báṣẹ o. Ọ̀dọ̀ ẹ̀rọ làwọn ayé o. Adé ó pẹ́ lórí. Àṣẹ. Bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Àṣẹ. Ẹ̀sìn ọ̀tọ̀ ó jẹ kó pẹ́pẹ́. Àṣẹ. Ọmọ ní kú mọ́ o. Àṣẹ. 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 Gbogbo àwọn tó bá o wá sọdún wá fún wa bọ̀ pé ó ní ìrèdí àwọ̀ ọ̀dà, ó ní ọ̀pẹ́ nígbèrè dédé, ó ní bàbá aláṣẹ, ó lóun fẹ́ lọ ta mi sọ́mọ olúwẹ̀rí, omi tó bá ti ta bẹ́ẹ̀ ìjẹ́ ìlú wọn lára. Àwọn olóògùn tí kò fa wọnú àkàrà. Àṣẹ. Òní bá ogun èyí tó wà láàárín. Òfin bá ti tó rẹ̀ ló gbólé. Bọ́ọ̀lù tó bá ti lọ sọ ẹ̀ ló fi dẹ́wò. Abẹ tí tètè bá ti yọ ẹ̀fọ́ rẹ̀ ló fi gbá. Gbogbo ọ̀tàkọ̀tà tó bá lóò lòdì ìjà kó gba ọ̀tó bá ọ wá. Wọ́n á fọwọ́ ra wọn síra wọn. Àṣẹ. Wọ́n á fọwọ́ ra wọn síra wọn. Àṣẹ. Àṣẹ. Owó náà ká wá bọ́ ọ sí àbẹ̀rẹ̀ ọkọ̀ ìṣẹ́ làwọn tó. Àṣẹ. Bàbá fún wa o. Ọmọdé kò lè wá ṣàṣà. Àbí ṣe àwọn àgbà ní kékeré jẹ́ àwọn ìṣe àbọ̀bọ̀ Mo ń bọ̀. Wọ́n ṣe kí ni? Mo fẹ́ sáré lọ ọ̀run náà ní kí n sáré bá wọn. Bí ń ṣe èké. Jáde pàṣẹ fún méjèèjì ẹ̀ náà. Wàásù. Wàásù. Àṣẹ. Àṣẹ. Wọ́n padà wá àṣẹ. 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 Orí ọlọ́jọ́ òní, bọ́ọ̀ bá ń ṣe lábọ̀dún kò ní rí ọ.
Irọ́ ó dà bá. Àṣẹ amadu ṣe o, àṣẹ ṣàmọ́dún o, àṣẹ láṣẹ mọ́. Àṣẹ. Owó láyé mọ́. Ẹni bá ní tòun yóò tó báyìí ló máa jẹ. Gbogbo ọlọ́mọ bí náà fi sẹ́, ó dúró wọn lọ́fẹ̀ẹ́ pé bèbí ẹ̀ ní. Bá ṣe ṣe fún ẹ̀ tó ń wá dùn yìí, ọ̀rọ̀ bí yóò atọ́lọ̀ dọ̀ bẹ́ẹ̀. Ọ̀dọ́ láyé bá ti yọ̀ nípa ìjọba láyé náà yọ̀ lọ́wọ́. Ẹ kò máa ń gbé lọ́wọ́ báyìí. Ṣàtàn ṣe àgbẹ̀ Bàbá mi kórè yèyé o, mo kórè yèyé fún yèmí o, yèyé mi ọ̀tún ṣẹ̀gẹ̀ tí olóyè ayọ̀ àwọn ẹ̀jẹ̀ kó tó bẹ̀ mọ́, mo kórè yèyé o. Fún mi lọ́wọ́ ẹ̀pọ̀ mi kámẹ́rà wẹ̀ mọ́. Ọmọ bá ṣe bọ̀ kànjú náà yẹn pa